بسم الله الرحمن الرحيم. الليل ندرس فتثري بشرح النحو الواضح في موضوع الأسماء الخمسة وإعرابها. تسليدي 19 القادة فتنفتوان إجراء تسليدي 10 جولاي 2020. الأسماء الخمسة وإعرابها أما كمارون كان بي تي يماغبو باسي ماسي ماسي إعرابوان. So, akoko ina woko ye ona ni abuwa apejuwe re oni gege bi kani jaa abu sa'id de okay niya yin abu o je fa'ilu ya yin ama marfu bil wawi ni kese pe marfu bi doma kini di li an tori pe abu ni li an nahu min al asma'il khamsa wa huwa mudaf sa'id mudaf ilayhi. أبوك طبيب ماهر أيروف أي مبتدا لواي مرفوع بدمنان كان أبوك رجلا حازما سو so, أبوك يا أوجي اسمه كان مرفوع بالواو ناني سو so, نبي عقجو لك أبوك مبتدا مرفوع بالواو سو so, إن كان أبوك رجلا حازما أبوك اسمه كان لوجي مرفوع بالواو. لعل القادم أبو محمد khobaru la'alla ni abu muhammad wa abu mbe khobaru la'alla ni al-qadim jismu la'alla abu oje khobaru la'alla marfu'un bil wawi bakana so laye nasbure gege bi wadana aba sa'id wadana jafai latifa'il aba je mafulu bihi mansub bil alif kinidi li'annahu min al-asma'il khamsa wa mudaf sa'id mudaf ilayhi. Yujillu nasu abaka awon yangi babare to bi one respect babare so yujillu jafailu nasu jafailu abaka je mafulu bi mansubu bil alif mansubu bil alif li'annahu min al-asma'il khams aw mudaf kaf mudaf ilayhi. La'alla abaka tabibu mahir in aba muhammadin rajulun sharif kintu ma zipe la yarufu alu waw la yanasbu alu alif ayi jarun ko aye jaru gege ya maluya aye to ba je ko gba kasro ko ni ma je ma jiro ba kasro o ma je ma jirorun billahi li annahu min al-asma'i sita min al-asma'i khamsa gege bi radina an abi sa'id radina jaf'il wa fa'il an je harfi jar abi je ism majrur bi an wa alamat jar aliyahu li annahu min al-asma'i khamsa wa huwa mudaf sa'id mudaf ilayhi. Yafiku nnasu bi abika awa yafarati babare on trust babare so bi abika ja bi abika alf jar abi ojemun ism majrur bi ba majrur bi ba alamat jar aliyahu li'annahu mudaf li'annahu min al-asma'i khamsa wa huwa mudaf kaf mudaf ilayhi. Radiya nnasu an abika yashkuru nnasu li abi muhammad so ayrafu walu waw ayinasu walu alif ayi jaru alu ya bono abu nibi fi jami la misla taqaddima ismu luje wa hiya mudaf usuje mudafa fi kulli mithal ila kalimati ukhra ghayra liyahi allati tadul ala al mutakallim ya tusi wani ati si dofare ni gugu apejuwe to lo si kalima te si pe kalima yi ta ba won kalima yi si ya mutakallim wa idha tamaltaha ta apejuwe ya mutakallim on gege bi abi ummi ukhti so wa mele ya mutakallim lo wa leyo ama ta ba wa bu to wa ibi apejuwe to la re pa si dofare si isimu ti si ya mutakallim ne wa idha tamalta fi jami'i tarakib al qism al awwal so wajaita marfu'a arifi ayrafu lo wa li anna fi tarkib al awwal fa'il wa fi thani وفي الثاني بيلك جوج مبتدا وفي الثالث بيلك توج اسم كان وفي الرابع يجي خبر لعل اوكي واذا تملتها في القسم الثاني وجدت منصوبه في جميع تركيبه تبارون اسم بيجي سو يلك جي ار بي اوجي منصوب في جميع تركيبه كني دي توج منصوب لان مفعول به تلك مفعول به لو جاء في تركيبين الاولين اكبيو يكوكا تلك واسم لعل لو سي جي وان imi terkibu aleketa chenekere. Wa iza tamalita fi lkisme thalis wajaita majururu tafi jamii tarakib li anna amasbu qatun biharfi min hurufi li jarri fi kulli mithal.
a rí pé ẹbí ìpé kẹrin ó wà láyé jarro fama yíya ìdá alamọ́tò rọ́fì wà násìbí wà lè jarro fi hà kí ni alamọ́tò násìbí rẹ̀ àti rọ́fù rẹ̀ àti jarro rẹ̀ ìdá tàmílì náà kẹlẹ̀mẹ́ tó àbútábárò ó sì gbólóhùn abù níbi kismọ̀ awal a rí pé ayọ̀rọ̀ fòlò wà wà járí náà lè wá wá tó láti mọ̀ á fi jẹ́ mi tara kí a rí pé wáwù ló wà níbẹ̀ rẹ̀ gbogbo ayọ̀rọ̀ fò tó wà wàyídà tá a máa lè ta fi àmìfílẹ̀ tó àkọsílẹ̀ sáàni àìfi yíya máa ṣọ́bà tàbá wo kismọ̀ sáàni mi tó ti wà láyé násìbò wà járínà alifa tó láàzímù àìdán fi jẹ́mi ìtàràkì àárí pé fatiha àárí pé alifu láàárín láyé násìbò rẹ̀ wàyídà tá a máa lè náà ha fi àmìfílẹ̀ tó àkọsílẹ̀ sáàni àìfi yíya máa jùwọ́rọ̀ wà járínà yíya àtó láàzímù àìdán fi jẹ́mi ìtàràkì níbi àìpé ẹlẹ́kẹta àárí pé ayé járò rẹ̀ yáwò là ń bá ń bẹ̀ wàhídà tó bá rí bẹ́ẹ̀ lábúdá ń tẹ̀kú náà lè wá hu iye àlámọ́tò rẹ̀ fi hìyà wàlẹ̀ àlìfò iye àlámọ́tò náà sì hà wàlẹ̀ yáwò iye àlámọ́tò járè hà tí kò sí tàbí ṣùgbọ́n a jẹ́ pé wáwò ló jẹ́ àlámọ́ rọ́fù rẹ̀ àlìfò ló jẹ́ àlámọ́tò náà sì bẹ̀rẹ̀ yáwò sì ló jẹ́ àlámọ́ járè rẹ̀ hàdà wàhùn náà ká àrí bá a tú àsìmá a ọ̀kọ̀rọ̀ àwọn orúkọ mẹ́rin kan ká tún wá ń bẹ̀ wọ̀ a lè ó pé kí ló dé táfà yìí fi ní àsìmá àrìbáàtò àsìmá a tí ó sọ pé àrìbáàtò àsìmá ìtò ìjẹ́ pé nǹkan àgbọ́ tẹ́lẹ̀ dáríṣ pé tó lọ ni pé mọ̀dọ́fìlì yìí ó máa jẹ́ jẹ́rù ní gbogbogbà sẹ́yìn pé mí náà sọ fún wa pé ó láwọn àyíká tó ṣe pé mọ̀dọ́fìlì yìí kò ní máa gba kẹ́sùrọ̀ nínú rẹ̀ ni tí mọ̀dọ́fìlì yìí tó bá jẹ́ mọ̀mọ́nọ́wọ́ mí náà sọ fún so wáṣínú àsìmá a yìí wáṣínú rẹ̀ wáṣínú mọ̀mọ́ níbi náà sọ̀rọ̀ fún yín so ìtàwé ni pé àrùbáàtò àsìmá ọ̀pọ̀lọpọ̀ padà wọn gba lè àlàyé yẹn inshallah so wọ́n ní àwọn ọkọ̀ mẹ́rin míì tó wọ́n bẹ yàtọ̀ sí abu tó ṣe pé hókímọ̀ ha hókímọ̀ adìl kẹlímà ìdájọ́ gẹ́gẹ́ bí ìdájọ́ abu náà ní fi ẹ̀rọ bí ha bèlìwáwí wà láàfin wà lìyá ìrọ̀fà wà násìbà wà jára gbogbo ìdájọ́ tó wà fún abu tó yẹ pé yorùfà bèlìwáwí wà yúnúṣọ́ọ̀bù bèlì alẹ́ wà ìjárò bèlì yá gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ọkọ̀ mẹ́rin yìí náà ìdájọ́ kan náà ló wà fáwọn náà àwọn ọkọ̀ yìí náà ni ah àti hamu àti fu àti du bishari ti ayé kó náà kó lò mí ni a mọ̀ dọ́fà lọ́wọ́ rẹ̀ yá lè tàkà pẹ̀lú májẹ̀mú kó ṣe pé a sì dọ́fẹ̀ ọyọ̀ kọ̀ọ̀kan wọn sí ísímù tí èsì yá lè tàkà lẹ̀ a mọ̀ wá sọ pé hada àkóká rọ àìtó àkọ́ká wà rọ dìtò àni àkẹ́kà wà hàkadà wà tó sàm àdìhí bílí àsìmá ìlkọ́msà àwọn ọkọ̀ márùn-ún yìí ni wọ́n pè ní àsìmá ìlkọ́msà kọ́ídà 62 ni pé àsìmá ìlkọ́msà tó hìyà òun náà ni abun wà ahun wà hamun wà fú wà dù àsìmá ìlkọ́msà bákan náà tó rí fáwọn bẹ̀rẹ̀ wà ayé rọ́fù rẹ̀ yóò mọ̀ gbà rọ́fù wà tó ń sọ bùbẹ̀ alif wà tó jẹ́rù bẹ̀rẹ̀ yá ayé rọ́fù rẹ̀ wáwù lálù ayé nẹ́sìbò lálù alif ayé jẹ́rù lálù yá ويشترط تو في إعرابها هذا الإعراب أن تكون مضافة لغير يا المتكلم ما جمهور بتابع في مسير ربوري لا بيبقى سوي أو قدر ما جاك في أسي دفع رسنتي باتسي يا المتكلم والله أعلم ثم ما قلوا مرة نقول في أبو بابا أخو أمايا حمو بابا ياو àbí bàbá ọkọ fú ìtumọ̀ rẹ̀ ni pé fámù ẹnu dú ìtumọ̀ rẹ̀ ni pé sọ́hìbù tàbá ní dúlẹ̀ ẹlmẹ̀ bìmánà sọ́hìbù lẹ́lmẹ̀ wàlọ́hù àlàm.